Caroma. Ẹsìn. Ẹjọ. Irú ìṣòro wo lẹ gbé wá bímọ? Ìṣòro ọjọ́ pípẹ́ ni. Oyún ọjọ́ pípẹ́. Ẹ jọ ọmọ ẹ má bínú mọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi speak louder please. Ẹsìn. O ti tó àti ìgbà wo, o ti tọ́jú mélòó? Ọdún mẹ́rin fẹ́ pé. Ọdún mẹ́rin pé. Tẹ́ ẹ ti ń gbé kiri. Ìlú wo lẹ wá wá báyìí? Ibo lẹ wá báyìí? Tẹ fi rítù sílẹ̀ báyìí. Wòròkó Èkìtì. Ǹjẹ́ ṣé oyún yẹn ṣì wà lára yín báyìí àbí kò sí lára yín mọ́ báyìí? Kò sí lára mi o. Ìgbà ìtúsílẹ̀ nǹkan kan dì síbẹ̀. Ọlọ́run bá mi lo wòlíì Búsàrí. Wòlíì Búsàrí Káyọ̀dé Joshua. Òun lọ́lọ́run fọwọ́ ẹ̀gbá ṣiṣẹ́ o. Tí mo rí ìtúsílẹ̀. Gbogbo ẹrù tí òkùnkùn dì sí mi nínú tí mò ń gbé kiri tí mo rò pé ó yé mi. Láàárín ọjọ́ mẹ́ta, gbogbo ẹ̀ ni mo yà dànù tí mo rí ìtúsílẹ̀ o. Ogun tó ṣe ọ ní padà gbérí mọ́. Èyí náà ti rí pé Ọlọ́run tóbi. Gbogbo ọmọ Nàìjíríà bá mi dúpẹ́ lọ́wọ́ wòlíì o. Iṣẹ́ ìránṣẹ́ wa má dà bí. Kò ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́ o. Àmì Jésù. Ọlọ́run tó ti ń lò wọ́n ṣùgbọ́n máa lò wọ́n sí. Àmì. Gbogbo tá ṣòro ṣe fún Ọlọ́run ló dé káwájú mi. Àmì àmì. Gbogbo owó lọ́wọ́ mi o. Gbogbo ọmọ náírà. Iṣẹ́ tó yẹ kó gba bí 40,000 sí mi. Ṣùgbọ́n kò ṣe iṣẹ́ àánú torí ó rí mi nínú ìṣòro. Ó rí pé ara ni mí. Ó rí pé ẹ̀mí mi ti fẹ́ẹ̀ bá a lọ. Ọlọ́run lò ó fún mi. Èmi ò tiẹ̀ kúkú lówó bó tiẹ̀ ní kí n mówó wá. Mi ò ní 1 naira. Ó rí mi ó sì ṣe mí láàánú. Ọlọ́run á ṣe láàánú, á ṣe ìrànjú ìran ẹ̀ láàánú. Ìrántí ò mọ́. A máa ròyìn, a máa jẹ iṣẹ́, a máa jẹ ọlá Ọlọ́run. Àmì Jésù. Ẹ fẹ́ra Ọlọ́run. Àmì. Mo bọ́ ò ara mi balẹ̀. Ẹ tú mi sílẹ̀, mo dèmi nira. Mo sáré dúpẹ́ lọ́wọ́ o. Ọlọ́run ló ṣe. Praise God. Hallelujah. Kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí mọ̀? Orúkọ mi ni Victoria. Láti ìlú wo lẹ ti wá síbí? Ìlú Ìbàdàn mo ti wá o, wọ́n júwe wọn fún mi ni o. Mo ti káàkiri káàkiri. Ìlú Ìbàdàn ni mo ti wá. Ara àwọn churches wo lẹ ti lọ? Kẹ tó débí. Kò ló ń pa. Sinagogue wà lára ibi tí mo lọ. Orí òkè bàbá Efikaya wà lára ibi tí mo lọ. Mo ti lọ sí ọkọ̀ àkókò gan, wọ́n pọ̀ ọmọkùnrin kan ní lọmọ. Òkè ọkà. Lọmọ ló ń jẹ́. Mo ti káàkiri káàkiri. Mo ti wà lórí òkè fún odidi oṣù mẹ́jọ. Tí mo ń gbà rẹ̀ fún mi ṣe iṣẹ́ òru ní ojúmọ́. Ta ló ń disturb mi yẹn? Ẹ̀mí mi fẹ́ gbọ́. Stop ilẹ̀ gbígbá. Mo náwó náwó náwó. Mo mu òróró mu òróró. Tí n bá ti ń tọ̀ bá òróró ni mò ń tà. Tí n bá jókòó òróró á máa rin nídìí mi. Síbẹ̀síbẹ̀ kò sí ìyà kan, kò sí ìyàtọ̀ ẹyọ kan. Mo ti ronú ronú mo ti gbẹ. Owó tán. More than 3-4 million. 3-4 million. Mo torí ẹ̀ mo ta mọ́tò. Now. Ìwọ jẹ tó fẹ́ lè máa tọrọ jẹ. Látòní lọ ní tọrọ jẹ mọ́. Ìkó lọ nígbà tí bàbá mi dákò lọ sí òní padà, àlá ni ó rò pọ̀ ńlá. Ọjọ́ ìgbà tí Ọlọ́run máa dákò lọ yín padà. Bí àlá náà ló máa rí. Ọlọ́run Búsàrí, Ọlọ́run ìpè Búsàrí, á dá ìkó lọ yín padà. Ohun tí ẹ ti rò wípé bóyá kò ṣe é ṣe mọ́, Ọlọ́run àbá yín ṣe ń rọrùn. O ti rí bẹ́ẹ̀, o ṣiṣẹ́ bẹ́ẹ̀, Jésù olúwa wa.